nti a fe bara wa so ohun na ni awon eko to nbe fun jije ati mumu gbogun eyan lo njeun gbogun eyan lo si mu sugbon eyan melo ninu won lo mo awon eko to nbe fun jije ati mumu yi eyan melo lo nso gbogbo awon eko won yi to de nse kini to mu lo ninu to fi npataki ju ninu awon eko won yi ta ba fe jeun ati ta ba fe mumu ohun na ni pe kini ka ma gbiyanju ka ri pe nkan onje alal la je onje halal ni ka ma se kini ka ma gbiyanju ka ma je nkan mumu halal na ni ka ma se kini ka ma gbiyanju ka ma mu ka ma jina si awon onje ati awon mumu to je iwo awon nkan to je iwo to je pe papa e iwo ni gege bi elede abi keyan ma mu ti iwo ni abi awon nkan to se pe ni iwo ni ka je latara pe kini ona ta gba ri ona iwo ni gege bi onje ten lo jigbe iro nje be ka jina si olorun baba aleke olorun sunnah alquran oni pe eyin eniyan e ma je ninu gbogbo to nbe ni ori ile to je onje to je halal to si da e ma tele ori pa isu to ko si te ri yen ota to foju won lo je siyin bakan na ka ma ma jeun abi ka ma ma mu ninu kini abo to je ti gold abi abo silver tabi abo to se pe ni won fi gold abi silver won fi kun abon fi se kini won fi soso si o wa nu hadith ba yo ta bi so pe eye ma mu ninu abo gold ati kini ati silver esi ma ma je ninu eye ma mu ninu cup gold ati silver esi ma ma je ninu kini abo gold tabi silver to pe n ta wi won yi gold ati silver won yi ti won ni aye sugbon yo ma je tin ni ijo gboja kiyama so o wonu an ta da this time bi so yi gbogbo eyin tin to ni se ni pelu abo ni abi cup ni cup tin yan fi mu tea ni abi awon pot ni abi tin yan fi mu ga coffee ni abi awon shibi aba won fork abi obe gbogbo awon pota ka won yi o ti wonu adis yan agbojo lo gold e a de gbojo fi lo silver ninu awon eko to nbe tin yan ba fe jeun ohun na ni pe kini kiyan ma se bismillah ni bere onje kiyan to jeun kiyan se kini kiyan se bismillah kiyan de ma fi owo otun ni kiyan fi jeun owo otun ni yan fi jeun eyan si ma je onje to ba sumo yan to wa ni tosi eyan to tele yan ohun le yan ma se kini ohun le yan ma je to ya nabi wa muhammad kela ati lelon ko ma bo so bayi wi pe ire omo yi se bismillah ko si ma jeun pelu kini pelu owo otun e ko si ma je onje to ba se kini to tele e to sumo e bakan na kiyan ma jeun ni bi ete ti onje ton bu sinu tray to fe repete ete ti e ni kiyan ti ki ma di kiyan ti ma je tori pe kini o ma nse alekun albaraka onje ni anabi wa muhammad ki olorun ati olorun ko ma ba o so pe albaraka aarin onje lo ma nso kale si so fun di ele e ma jeun ni ete ti onje e ma ma jeun ni aarin gugun onje bakan na te ba fe jeun eyan gbodo ma jeun ko wa rogbokun ko rogbokun ko ma wa jeun eyan si gbodo ma se kini kiyan ma mi sinu igba kini abo ko bo kini onje abi omi kiyan ma mi sinu e kiyan ma mi sinu eyan pe eyan je gbodo ma fa tegun si kiyan ma fa tegun si koda gbogbona kiyan ma fa tegun si kiyan ni suru ko se kini ko tutu ki te yan ba de ma mu mi kiyan joko mu mi ni te yan ba ma mu mi ko joko mu ko mu ni ga meta ni ko se kini ko mu to ba de fe fun awon eyan lomi ko bere pelu otun to ba ti bere pelu otun ko wa je ko ye pe iwo to nfun won lomi yen iwo ni kini iwo lo ma mu mi gbeyin iwo lo ma mu mi keyin bakan na kiyan ma kojo papo jeun ka jo ma jeun ni akojo ingu ni awa ka sa jo jeun papo o lo reju kiyan ma da jeun lo bo te se pe ni pe meji na lo to o le da jeun o te le jeun ni kejo jeun papo sugbon kiyan jeun papo yen ohun lo fin lo reju anabi wa muhammad kela ati lelon ko ma bo so bayi pe e ma kojo lori onje yin te ba fe jeun ejo ma jeun papo ke si ma daruko olohun oba le lori ke ma se bi ke ma se askar lori bismillah yo olohun ba yin fi kini olohun fa albaraka si fun yin te ba je jeun tan ke ma dupe fo olohun anabi wa muhammad kela ati lelon ko ma ba o je n to ye pe n to ba jeun tan to ba ka onje to je tan to ka ku nle yo so bayi wi pe alhamdulillah hamdan kaseeran tayyiban mubarakan fi ghayra makfiyin wala muwadda wala mustaghnan anhu rabbana so adwa ta nabi man shini to ba shikini to ba jeun ton so ire omo ya mi iwo na soju kokoko ko ma shikini ko ma shi awon eko ta ka won yi awon eko onje ati kini mumu to pe jaju jaju ita wi won yi
ibi pe yan dupe fun olorun oba ni yan dupe idera se olorun oba se fun ni latara pe kini o fun ohun lo nje olorun oba le ke olorun so ba wi pe eyin olugbagbo ododo mo pe eyin olugbagbo ododo e ma je ni gbogbo daada awon nje to da ti mi olorun oba se fun yin ke ma wa dupe ke ma dupe fun won olorun oba to ba ye pe olorun oba le nsin de oto en lati ma dupe fun olorun oba.